ẹ̀yin tèmi ó mà ṣe o ó mà ṣe o ó mà ṣe o òkú sunkún òkú. May the soul of Baba Suebebe rest in perfect peace. May his soul rest in perfect peace. May his soul rest in perfect peace. This is a big loss to Agbala Gabriel camp. This is a big loss. Agbala Gabriel, try. At least Ọlọ́run lò yín fún Baba Suebebe. Mashallah. At least Baba Suebebe wọ́n sì mọ̀ pé èèyàn wà nínú èèyàn. Wọ́n mọ̀ pé èèyàn wà nínú èèyàn. Gbogbo wa a ò gbúdọ̀ sùn ká kọrí dàbí kan náà. Ọlọ́run lò yín, ó fún ní opportunity níwọ̀nba. Yes, mashallah. So ẹ má ronú. A dẹ̀ kí gbogbo àwọn family lọ́pọ̀lọpọ̀. Vanity upon vanity. Mi ò ní gbà. Kí ló dé? Ìwọ tó ní ò ní gbà. Ǹjẹ́ ìwọ mọ ọjọ́ tí ìwọ náà lọ? Kí ló wà nílé ayé ìta wá wà mọ́ yà? Kí ló wà nílé ayé ìta wá wà mọ́ yà? Kò séyàn tí wọ́n promise pé yes, ìwọ o, mọ ọjọ́ tí wọ́n kú. Kò séyàn náà tí wọ́n promise bẹ́ẹ̀. Kò sẹ́dá kan tó mọ ọjọ́ tó wọ́n lọ. Kí wá ni àní ṣe dáadáa fún? Lórí ọ̀rọ̀ Agbala Gabriel yìí náà, bákan náà la ṣe rí àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ up till now tí wọ́n dẹ̀ ń tà láti kọ́ sí wàhálà. Wọ́n kọ́ sí wàhálà. Ó ṣáà fẹ́ kọ́ sí wàhálà. Ó ṣáà wá ibi tó ti kọ́ sí wàhálà. Àríjẹ nídìí ìbàjẹ́. Ibi wàhálà yìí ni wọ́n ti ń jẹun. Ó dẹ̀ bẹ̀rù pé ọ̀la o lè mọ́ sí mọ́. Yes, ọ̀la òde yìí ibi tó ti ń kọ́ sí wàhálà o lè mọ́ sí mọ́. Ẹ ronúpìwàdà. Ẹ mọ́ kó èèyàn sí wàhálà. Ẹ mọ́ fa wàhálà lẹ́sẹ̀. Ẹ mọ́ dáná iná wàhálà. Ẹ mọ́ dáná ìka. Baba Suebebe, may your soul rest in peace. Ẹ̀yin tèmi, tẹ́ bá wo story Baba Suebebe yìí dáadáa, like the lots and lot of lessons. Látorí Baba Suebebe gangan sí àwọn family, títí di Agbala Gabriel, títí di àwọn èèyàn tó surround, títí da irú àwa tá à ń sọ̀rọ̀ yìí, lot of lessons. May his soul rest in peace. A kì í fi kú yọ èèyàn o. A kì í fi kú ṣe yẹ̀yẹ́ fún àwọn tó súnmọ́ kú. Torí nísìnyí kó tan ring light. Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe yẹ̀yẹ́ èèyàn kan. Ẹ má ṣe yẹn o. Àfiwọ́ tó mọjọ́ tó kú. Àfiwọ́ tó mọ̀ pé ò ní kú láíláí. Àfiwọ́ tó jẹ́ pé wọ́n ní ìwọ o, you are allergic to ikú, ò ní kú. Bẹ́ẹ̀ ìwọ tó bá ti mọ̀ pé ikú lè mú at any time. Àdúrà ni wọ́n ṣe fókun o. Wọ́n è sọ̀rọ̀ òkú láìda. Wọn ò dẹ̀ ṣe yẹ̀yẹ́ pẹ̀lú àwọn èèyàn òkú. Àbí èèyàn tó ń try láti support ẹni tó dolóògbé like Agbala Gabriel. Ẹ má fi ikú Baba Suebebe. Ẹ má fi yọ Agbala Gabriel. Ẹ má fi ikú Baba Suebebe. Ẹ má fi yọ Agbala Gabriel. Ìwọ tó bá ti fẹ́ ní àtibọ̀tán gidi. Ìwọ tó bá ti fẹ́ kú ní kékèké because ìwọ mọ̀gbà tó lè jẹ́ tọ̀n títí ẹ náà o. Àfihàn tó bá ti ní kú, ìwọ tó bá ti mọ̀ pé ò ní kú, tó bá wù ẹ́ mọ́ ṣe yẹ̀yẹ́. Tó bá wù ẹ́ òkú tó ti kú mọ́ ṣe yẹ̀yẹ́. Tó bá wù ẹ́ òkú tó ti kú mọ́ sọ̀rọ̀ ẹ̀ láìdá. Àfiwọ́. I call me peace. May the soul of Baba Suebebe rest in perfect peace. Bye for now. Ẹ jọ̀ọ́, mo fẹ́ tọrọ mo fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ gbogbo. Bàbá ẹ má sunkún. Ẹ pẹ̀lẹ́ bàbá. Ẹ má sunkún bàbá. Àwọn èèyàn ń gbọ́ yín sà. Àwọn tí mo bá ṣẹ̀ mo fẹ́ kán dáríjì mi. Kí lẹ pè bàbá? Àwọn tí mo bá ṣẹ̀ mo fẹ́ kán dáríjì mi. Bàbá ní àwọn táwọn bá ṣẹ̀ wọ́n láwọn fẹ́ kẹ́ dáríjì àwọn. Ẹ̀mí mímọ́ o. Wọ́n ní kó gbàṣẹ. Torí ìgbà tí mo wà léwe, musician ni mí. Ìgbà tẹ́ wà léwe musician ni yín. Tó ẹ pé ọmọ bọ́ì ni. Ọmọ bọ́ì? Máa wọ tàná ni. Máa wọ tàná. Ilé mi dàbí bíi tẹ́sà ìtàn tí ń hun aṣọ ni. Ní àrà tí mo fi aṣọ dá àti bàtà. So mo kàn ń jayé lọ. Àwọn ibi tó yẹ kí n bójú tó ń gbà yẹn.
adẹ̀ ń rówó lójoojúmọ́ every week ni mò ń rí owó ṣùgbọ́n mi kò sí olùtọ́nà tó lè pè mí pé lágbájá bó ṣe ń lo ilé ayé ẹ̀ yìí pé kò wá òkè mi rẹ́ nìkan kan kò sí ẹ̀gbọ́n tó advice mi kò sí àbúrò kò sí family tó advice mi èmi náà wá ríra mi ní ilé ọmọ jayéjayé nígbà yẹn lọ́hùn-ún mi kì í sunlé ilé mi tí n bá fẹ́ lọ change ni mo máa lọ lé tí n bá dẹ̀ ti change aṣọ tí màá tún lò fọ́sẹ̀ kan màá ti kó dání so ẹ jọ̀ọ́ torí Ọlọ́run gbogbo ọmọ Nàìjíríà gbogbo ẹni tí mo bá ṣẹ̀ yálà mo mọ̀ àbí mi ò mọ̀ ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi orí ìdọ̀bálẹ̀ ló yẹ kí n ti máa sọ ṣùgbọ́n kò sí àyè fún mi láti dọ̀bálẹ̀ ẹ jọ̀ọ́ pàápàá obìnrin pàápàá ẹ̀yin obìnrin tí mo ti ṣẹ̀. bàbá ní pàápàá ẹ̀yin obìnrin táwọn ti ṣẹ̀. torí mo mọ̀ pastor I have stepped on so many toes. You have stepped on so many toes. Especially lórí obìnrin. Especially lórí obìnrin. Because girlfriends are uncountable. So mi lè mọ èyí tí mo ṣẹ̀. Mi lè mọ èyí tí mi ò ṣẹ̀. So nílùú òyìnbó ni I don't know. Mo fẹ́ yàn nílùú òyìnbó náà tó dẹ̀ bímọ. Àtẹ̀yìn yẹn gan àtọmọ mi rí wọn. Ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi kẹ́ ẹ gbàdúrà fún mi ìgbà ẹ mọ ní I am now a changed person ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi mo tọrọ mo bẹ̀bẹ̀ ní pásítọ̀ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ bá mi bẹ̀ wọ́n ẹ jọ̀ọ́.